هل العلم في الإسلام إلا فريدة والأمة سعدت بغير تعلم والأمة سعدت بغير تعلم. Ọlọ́run ní òun gbà ní òdodo wípé kò sí olúwa kan yàtọ̀ sóhun. Àwọn màláíkà gbà bẹ́ẹ̀ wọn ò jiyàn sí. Àwọn àfáà tún jẹ́rìí sí. Òun dúró déédéé lórí ẹ̀ wípé kò sí olúwa kan tó yàtọ̀ sí òun nìkan ṣoṣo. Ọba tó tóbi tó gbọgbọ́n ní kábíyèsí Èdùmàrè. Tó tún Ọlọ́run tó fi gbogbo nǹkan sí àyè rẹ̀. Kò sí ẹ̀sìn mìíràn yàtọ̀ sí ìsìláàmù wa. Ẹni bá mú ohun kan wá tó yàtọ̀ sí ẹ̀sìn yìí kò ní jẹ́ ìtẹ̀wọ́gbà fún wọn. Tó bá wá dọjọ́ ìkẹyìn ẹni ọ̀hún bẹ nínú ẹni òfà àti àdánù. Ọlọ́run wá ní ìwọ Dáúdà o fún ẹni rẹ ní ròdùnú wípé yóò wà lùjọ́nà onídẹ̀ra. Dájúdájú ẹni bí apárun ìparun rẹ̀ sì ń bẹ níbi tó bá ti ń ṣe Ọlọ́run. Èèyàn tó sì jákàn kúrò níbi kí Ọlọ́run iná jorú wọn lálẹ́ kìyámà. Ẹni bá mọ Ọlọ́run tó tẹ̀lé lẹ́ni èrè. Ẹni bá mọ ṣètàn tó sá fún dẹni ìsinmi. Ẹni bá mọ òdodo tó gbọ́ ògbódo dẹni ìfọkànbalẹ̀. Ẹni bá mọ irọ́ tó bẹ̀rù rẹ̀ yóò tún dẹni èrè sí ni. Èèyàn tó bá mọ ayé tó sáfáyé ẹ̀sìn rẹ̀ yóò mọ̀. Ẹni bá mọ ọjọ́ ìkẹyìn yóò pọ́n mọ́. Ọlọ́run nífẹ̀ẹ́ ni tó bá fẹ́ mọ̀nà. Ọ̀dọ̀ rẹ̀ lánàá sì padà sí fúlẹ́ńgé àkàrà ọ̀dàgbára nílẹ̀yìn èrè. Ìwọ máa dámọ̀ o. Dájúdájú Ọlọ́run ti lárísìkì wa bára rẹ̀ lọ́rùn. Kí ni wàhálà tiẹ̀ pẹ̀lú ọlá wíwá? Tó bá ṣe wípé àrísìkì látọ̀dọ̀ Ọlọ́run ọba ní ti wá lódodo tó sì làbú ara rẹ̀ lọ́rùn pẹ̀lú pínpín ojú kòkòrò tiẹ̀ ti wá jẹ́ o. Tó bá ṣe wípé ṣètánì ọ̀tọ̀ Ọlọ́run ní lódodo kí ló dé tó fọ́nú fọ́ra? Tó bá ṣe wípé àṣẹ́kù bọ̀m̀bọ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọba àwọn òṣìṣẹ́ tiẹ̀ ti wá jẹ́ ojàre. Tó bá ṣe wípé ìjìyà iná látọ̀dọ̀ Ọlọ́run ọba òdodo ni kí ló ṣe tó dẹ́ṣẹ̀? Ìwọ máa dámọ̀ o. Tó bá ṣe wípé ìrìn kan bẹ lórí òkè tìrín kí ló dé tó ń kówó jọ? Tó bá ṣe wípé àlùjànnà Ọlọ́run fi sẹ̀san ire kí ló dé tó ń ṣe ìròjú náà? Tó bá ṣe wípé gbogbo nǹkan pẹ̀lú ìdájọ́ kádàrá àti èròǹgbà ni kí ló wá ṣe tí wọ́n bẹ̀rù? Ìwọ máa dámọ̀ o. Má banújẹ́ lórí ohun tó bọ́ fún yín o. Ẹ má sì yàyọ̀ pọ̀rá lóhun tá a fún yín torí Ọlọ́run ọba ò fẹ́ràn onígbéraga àti oníyànrányànrán ènìyàn. Àròwó kọlà akéwì àdínì àlè àdábí ọmọ kéwù àlìmísírí ọmọ owó labí bòńkẹ́ nípẹ̀rù akẹsàn rẹ mọ́. Efinrin ni mí balẹ̀ gbogbo aṣọ ọ̀kìn ni mí ọlọ́jà bàgẹ̀bàgẹ̀.